bam oro jo si ta so ti mo ni yo leyin o ti leyin o si soro gidi leyin a gbe la gbe o daro alukula ekosun baba suwe odi gbere baba suwe odari nako ohun ni ka jeun pe lenu ofana fun ni o je baba tunde omidina baba suwe ni ku wole be were mu iberu bojo ajamolaya okomoladun kankelewu iku apaju akonide wa pe erin nko gbogbere gbogbola gbogbo n ta ba kojo lojo ti iku ba de dodo ni ko mu ni lo awaye ma ku kokon okuku si teni to de lari abuku meni ti ti e n bo lona August 22 lodun 1958 ni won bi baba tunde omidina si nabiri ni Lagos Island ni ipinle eko eyin eniyan wa Jamaatu Islamiyat Leko ile ati Children Boarding School losogbo ni baba suwe ti kawe alakobere re ni josi Adekunbi Commercial High School tin be ni my 12 Leko ile ni baba suwe ti lo secondary school re ojere Ife Oluwa Grammar School ni Southwestern Nigeria Osogbo ni Osun State ni o pada ti ba won se wa yeki lojo ti abakula adere eyin eniyan wa lodun 1971 ni baba suwe darapo mo awon elere ori itage oju ri oju baba tunde omidina ri dende nigba ohun ko to di wipe o de ni ti aye nwa kiri ninu ala ninu afi ni omo pandoro dagba eraye bi gbogbere ti omo eniyan ba nsa lati jeyo aseyin wa aseyin bo igbeyin gbeyin yo pada diwo ni koto Arariwo eyin eniyan wa ko sani to lori tolojo se nile yi awa wi ko bi gbogbo eyan ba ni rest in peace fun baba suwi emi a ma ni return if possible ojere ikudoro ikuyagi fun alabi omo 2009 ni omo ladu kankelewu gbaju gbaja osere iyawo baba suwi ku e wa raye bi baba suwi wa tateru nipa ni November 22 2021 ile nje eyan e wo se rati film ti oba nde se nipa un omo lasan ni oruko re nje ibi ti awon eyan tin foju si baba suwe lara nipa un pe osere kan pataki ni 1997 ti olaya igwe se iwe sin nile yi ipa ti baba suwe ko ninu re ko kere aderin posonu bi baba suwe nipa un so won wa lai se arati larin lodun elebolo obe lomo aso ibora ko to sibe baba london na oju oloju baoku baba jaye jaye ara ise ti baba suwe se nigba un eraye bi November 22 2021 ti baba suwe ta teru nipa si August 22 1958 63 years lo je iwaju ti o koju si ki oba oluwa je o da eyin ti o fi sile ko ma baje laye laye ki olorun o se iku nisimi fun baba suwe mo sa mi oro gbogbo eyin o sere ori taje o eyin gogo loro mi tun ba wi pupo ninu yin te ri jaje la reti nigba ilera kilode te japa eyin te wa duro ti adimeru baba suwe nigbati ndlea e se adupe ntp pampan a1 iman ancestral ambassador gbogbo wa o ni koju ku laye laye yomi fabiyi ati adesola omidina edumare ade igbiyanju yin lade e se abi oro bi won ba bi yin pe ta lo korin ewi si yin leti e ba mi ma so fun won wi pe idowu iye ni ijebu water side le mi gbogbo ti wa omo iwo pe ajida gan le mi idowu omo ogun mba jo ko jo lo ara ye leyin o ara ye leyin o e gba mi o e gba mi ru omo wo re o nbo won ti re mere omo o emi ati ya re a joko bayi ibi to ba ti won ma le ko wa so